just for you to understand. Now, what I'm saying in essence is, most times, there are certain things that are inevitable in life. Tibani Mori, it's a mistake. Ṣùgbọ́n òtítọ́ tó kọrò ni pé a lè má ṣaláìṣàìsàn òun ni Jésù ṣe kú fún wa ó ní pé nípa ìná rẹ̀ la ṣe kí ni o which means tí ò bá nídìí pé kí a mú èèyàn lára dá a níná Jésù praise the Lord ṣùgbọ́n nǹkan kan tó wúlò fún èmi àti ẹ̀yin màmá jù o ni ẹ̀mí tó mọ́ kí ni mo pè ẹ̀mí tó mọ́ o là ń pè lé ẹ̀mí mímọ́ in tí ẹ̀mí yẹn fi yàtọ̀ sí àwọn ẹ̀mí tó kù ni wípé òun mọ́ àwọn tó kù ò ṣe kí ni o wọn ò mọ́ àwọn kan tiẹ̀ ni pé wọ́n sọ lẹ́yìn ìbò wọ́n ní when you take the spirit aspect of spirituality away it becomes a ritual are we getting it which means once it's no more spiritual it becomes ritual and once it's ritual it's not godly it's devilish bẹ́ẹ̀ bá ti yọ ẹ̀mí mímọ́ yẹ kúrò ńbẹ̀ tẹ́ ti yọ ìtòmọ́ yẹ kúrò ńbẹ̀ àìmọ́lókù ńbẹ̀ kí dẹ̀ la máa ṣe sáàmì àmọ́ gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì a máa ń lé jáde ni ẹ̀mí mímọ́ yẹ òun ló ṣe kókó fún wa pàápàá bí a ti fẹ́ wọ ọdún tuntun lọ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ìjọ ọ̀pọ̀ wa lè máa sọ pé ẹ̀mí mímọ́ gbogbo àlọ́ máa ń sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ gbogbo àlọ́ ń sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ohun kankan tó yẹ kó yé wa ni pé nígbà tí mo ní orí ọ̀fẹ́ díẹ̀ pẹ̀lú àwọn cac àwọn bàbá yẹn wọ́n léde kan tó máa ń pè ta bá lọ sọ́dọ̀ wọn wá ní ẹ̀fẹ́ ẹ̀mí mímọ́ anáfẹ́ ẹ máa máa fún lóúnjẹ ni tẹ́ bá ti lè fún lóúnjẹ ó parí a máa bá yín gbé ọ̀gá mi kan yẹn kẹ̀dẹ̀ tó báyìí ti wò sùn wá ní you are not in the spirit you are not in the spirit be in the spirit be in the spirit bá nígbà tó wáyà mọ́ ní ẹjọ́ ẹ má bí ṣé gbogbo ọjọ́ ayé láti máa wà nù spirit ni létà lọ́rọ́ ẹ wáyé mi pé tá a bá sínú ẹ̀mí ní ọ̀pọ̀ ìgbà àti ní gbogbo ìgbà ojú ayé wa ká fi gbé ìgbé ayé ẹ̀mí ti kristi sátani wà nítòsí láṣẹ kí ni o láti bá tolúwẹ̀ jẹ kò ní rí tiwa bàjẹ́ àwọn bàbá yẹn ni ẹ fún lẹ́ńjẹ́ ni tẹ́ bá ti fún lóúnjẹ ẹ̀mí máa ṣe kí ni o a máa gbénu yín o lè ṣe pé èdè báwọn ṣe pe tiwọn ó ṣe díẹ̀ kí wá lóúnjẹ ẹ̀mí mímọ́ tiwọn àdó àtàwẹ̀ ìjọ tó bá ti jẹ wọn ló ti fi gbé pa ẹ̀mí mímọ́ nìyẹn ẹgbẹ́ ṣe bẹ́ẹ̀ ni praise the lord ṣùgbọ́n tó ṣe kókó fún wa ni wípé kí òye yí èmi àti ẹ̀yin wípé a nílò ẹ̀mí mímọ́ kí ẹ̀mí mímọ́ yẹ kó máa bá wa gbé kó máa bá wa sùn kó máa bá wa jí kó di omi ara àti ẹ̀jẹ̀ wa nípa ẹ̀mí mímọ́ yìí ohun gbogbo á rọ̀ wá lọ́rùn bíbélì ò sọ fún wa pé a ò ní rí pọnjú nínú ayé màmá ẹni bá sọ fún pé jump up three star the devil is not existing the devil is not existing he's kéde irọ́ ló pa fún yín màmá devil is existing àwọn agbára òkùnkùn wà oníbélì ṣe sọ ó ní afun ní orúkọ kan tó ju gbogbo ìyẹn nípa àwọn orúkọ kan tún wà tó ní agbára ṣùgbọ́n orúkọ jésù ló ní gbogbo agbára lọ́wọ́ ó ní kí gbogbo eékún kó ṣe kí ni kí gbogbo ahọ́n which means he is God of gods lord of lords which means there are other small gods and we call him the almighty God which means there are mighty ones but they are not almighty they don't carry the whole might ẹnì kan ṣoṣo praise the lord thank you ma thank you sir ẹnì kan ṣoṣo ló ní gbogbo ẹ lọ́wọ́ òun náà ní ta ni jésù ìgbà tí jésù dẹ̀ ń lọ òun náà ti wò ó pé òun ò lè máa bá wa gbé títí láì ohun kankan tóun ní tóun lè fún wa náà ni pé kí ni ó fún wa ní ẹ̀mí tiẹ̀ and the truth of this ẹ̀mí kristi tá à ń sọ yìí ọlọ́run fúnra rẹ̀ ló ń gbénu wa torí pé nígbà tí ọlọ́run rí ìwà àti ìṣe ènìyàn àwọn ará bí mo ṣe invest sí wọn sí ẹ̀ṣẹ̀ náà lọ́ fi parí ìrìn àjò wọn
ibeli yi fi wa pe we o pa iwure o fi eje o fi se tutu o wa ri pe sibe sibe na awe yin a yi pada o wa ro pe okay ko ma da be ni wikin eje ki fun wa ni omo bibi ohun kan soso ohun na lo po nkan e jade to so di omo bibi e to tun ni ko wa ba wa gbe o tun ya le pe po tun se ba wa sun to ba opolopo jina sibe sibe won o gba gbo ohun lo tun se Thomas de bi pe o ba Jesu je o ba Jesu mu oju e di Jesu je se opolopo ise iyanu igba ti Jesu tun ku to lo ji de pada o di ro le npa iro for where egbori family yin pe ni kutu jidide iro le npa ah be ni pe Jesu o wa wule ba jiyan o wa yo si ko wule da yo so unde kan o yo si laarin gbogbo won pata igba ti pe Thomas wo iwo tori ti e gan ni mo se wa iru Thomas wa laarin wa na to tori ti e gan ni mo se wa o ni ah tori te bi so ma bi so ma bi ah abi Jesu na ni abi Jesu na go owo ohun re ta fi kini o isokan o ni ah o ni ko need mo Jesu mo ti gbagbo ni fowo kan fowo kan fowo kan ah Jesu wa pede kan o ni alabukun ni fun emi ati eyin ta o foju ri Jesu abeyin ri Jesu sugbon agbagbo ninu igbagbo wa tan so ye ohun na lo se wa fun wa ni emi mimo tin se emi ti Christi ko ma se kini o ma ba wa gbe emi mimo ye mo fe ko yo pe o koja ka fi ede fo praise the lord hallelujah o de da ka fi ede fo na toro ni ami ti a ri nigba ti won gba ni yara oke praise the lord hallelujah sugbon gba ti a ka Genesis 41 e ba wule kai koko sile ni Genesis 41 nigba to ma fi sun si owo isale ebi mo to nsise ninu aye Joseph ala igbagbo farao lo wo Joseph susu to ni Joseph o ni je a le ri enikeni ni ilu yi abi ni orilede aye yi to tun ni emi bi ti Joseph yi emi Christi lo so yen o ye bi emi ye yato idi ni pe nkan ti awon babalawo farao le se Joseph se kini o e ma tan ayi je president wa Christiani ni kini wa igba ni iro lo po nu iro lo po nu bo se se babalawo lo nse babalawo lo tun se baba gbogbo e I'm talking from practical experience gbogbo e ni won se po gbogbo e lo se po awa ara wa lo wa nbi gbogbo e lo se po ọkùnrin tí kí ló pé ẹ̀mí èṣù ẹ̀mí ọlọ́run ó ní ẹ̀mí mímọ́ tá à ń sọ nípa ẹ̀rí new testament kò sí ẹni ó rí pé this is a distinct man at the end of the day what I'm bringing out there Joseph had a distinct spirit that make him to be relevant in his time Daniel in his time won like Daniel o te ba ka itan Daniel bẹni ato ko si gba kankan to gba ti e bi kan to ba ti gbo pe okay si awo si bi si 2020 bo si mo mo pe baba fe o de da won kan iye o se tan mo abi news ni be na de aye igba Daniel na awon ba wa pe ah o ye ka fi awon kan si ipo ka fi won si aye to ba ti gbo ba pe oruko Daniel wa nbe won wa di riki si tori Daniel be ẹjẹ awọn kankan ta ma yimọ lẹsẹ wọn ti ba awọn nkan ti ọba o fẹ wọn wa ni nkan ti ọba o fẹ yẹn gangan ni Daniel ṣe kini o lo n ṣe ṣugbọn to yani lẹnu ni pe gbogbo bọn ṣe plan eto tori pe ẹmi yẹn n gbenu Daniel Daniel lo win ni wọn gbogbo akitiyan wọn lati ba ti Daniel jẹ ki lo ṣẹlẹ si tẹ ba wa ka itan Daniel daadaa bibeli fi yẹ pe gbogbo ọba to jẹ pata funra won ni Daniel is being bring into their system by appointment awon ni won itan lo nye won awon mo to se ori gugu to pe mi esu na lo gbe nu won won ma pe ah iwa lai tu ti sele bayi won like e sugbon gba ti won ba ti bo si tight corner ti won ri solution si nkan ti won wa mo wa ni ejo ta lo wa ni ilu yi te ro we pe o le se ru kan ba ni ah e ma binu laye baba yin e baba yin ati baba la baba yin
nigba ti isoro ye sele okunrin kan wa nilu yi Daniel loruko e ye mi ranko oruko e ye mi loruko e praise the lord e bo oruko ti na si ye mi lo je e de le ma pe ye mi na lo je wa ba ni ah e lo pe wa nigba ton ba de pe de to na ba de ba ka do le oba o ke bi ologun ki wa ni isoro yin baba ni ah baba ni ah e ma binu e fun mi ni ojo bayi ke mi na wa oju oluwa ki n pada fun yin ni esi igba to ba ma pada de bayi isoro ton ti lele babalawo ti try ko sise awon ogbo ni ti gbianju e awon gbogbo won awon afa gbogbo won ti try ohun gan ti pe awon astrologers won ri kini awon philosophers ko si solution awon ba ni ah laarin iseju aya Daniel abani ah ejo ma binu o da be ni pe nilu yi ayi nikan ko si olorun mi mo ya to si olorun yenu o ba lo olorun temi ni gbogbo won ma sin ti won ni choice ni o ni choice ti emi ye ba ngbenu wa mama praise the lord hallelujah awa ga tu gboro ju bayi lo ati papa wi pe gbogbo isoro ti o le salaye ma de bayi yan ni rin ajo igbagbo nipa emi christi ninu wa a ma di temole fun wa ohun lo mama fi wa lokan bale pe eleyi o ko wa ni ko to nkan ti won yo adasi iti ogede ni e fowo se gindi e fowo fastu danu emi mo lo le se ye fun wa mama o ti eri ke ni ba tan wa eh owo ti de ta dede loruko jesu amen tori pe owo ye de o tumo si pe kikan mi ma tu sele o tori pe ola ye de yo tumo si pe ka ma tu ni ila koja mi o le ma ja wa o le ja won eyan ladugo ta ro pe ah bawo la won le se la ile koja inu e to wa ina la wa na ti se gindi o tori e ni le diju si iye ni wipe ile aye ti a wa ti a si wa gege bi omo olorun oniru wi la koja la mama face sugbon kokon soso ti emi ati eyin nilo to le ran yin lowo to le ran mi lowo mama o le mi mimo o se ti ri te mi ba gbenu wa the greatest signs and wonders ten tan wa kakiri o le mi mimo ye lórí tó yà mí lẹ́nu jù sí ni wípé àwa kìrìsìtẹ́nì gan tá a bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ẹ̀yanu tá a gbàgbọ́ praise the lord tá a gbàgbọ́ mo ṣe ń wàásù fún wa tá n gbọ́ ìsìn tí mi ò tí ì fèdè pọ̀ tí mo dẹ̀ lè fèdè pọ̀ torí mo lẹ́bùn ẹ̀ nípa orí ọ̀fẹ́ kristi tí mi ò tí ì ní ẹ́ dídí ẹ́dí ẹ́fọ̀ sókè ní ẹ̀mẹ́tẹ́kọ̀ọ́ ama gbe ko lana iti ko lana iti tori te ro lokan yin iye ita won eyan wa gbagbo si niye and the bitter truth of life is how are you so sure pe gbogbo awon te ni efo ye ikan mi o tun te yin e jade tori opo nsin praise the lord hallelujah ohun to si opo ni pe ah bawo ni apostle ti fowo kan won ton su o na wa sare leja o le fe kan ja subu tu lasi eyi ti o ba de subu lasi a ba pa gidi so di jakade labare lepa a ba di gbo a ile praise the lord hallelujah these are workers these are not church members we should come to knowledge of so many things odun wo ni baba ti se impartation the kile ti pe deliverance I brought a friend here years back I was still seeking for admission ele daruko e baba se gbogbo e tan ju e baba gere gbejo ta ni o gbagbo nkan te nse ore mi na o lo won gbagbo baba le wo lo gbagbo o ni ba won lo se n subu life popo okan won baba ni se won na fe ru e ni ah o lo na fe te ba le fun yan o de duro won ti e ti fowo kan o ti di gbosa ah ni si ohun gan ti lijo ohun gan se ju be lo fawon yin I pe ti awa ti emi gbodo ni niye if you are a permanent deliverance candidate, there's a serious problem. There's already the permanent deliverance candidate. You should roll on you. Praise the Lord. Hallelujah. There are times you repeat your deliverance. Are you getting it? There are times you repeat your... I'm a deliverance student. And I've graduated from the school, but I'm still learning more and more. There are times... I'm going to see I'm going to o le se lemeji o le se lemeta o le se lemeri ti tolorun abi kini ta ṣugbọn ki se pe ka wa sora wa di egbogba e wa etusile na ni gbogbo gba
the question would have been, be our own by his sorrow, you know, they are by the permanent student of School of Deliverance. And we'll have to see that. Only one back, but you know, come and bring back my video 2020. Keep going, why? Ni agbe gbe wa ka ti ni josi be amen ka wa na ma se itule fun won ni be amen o ti mo so fun won bi kan ti mo la mo ni mo wo yi kan ma binu sai ma binu ma a re ni ta le ni ko di yan gan mu eyi gan won si di yi mu ko ya ko ri be fun wa o tori pe ta ba ti je ke mi mo ko dagba nu wa a ma se boy boy titi ni praise the lord hallelujah e mo nu wa gboro se kini o o gbudo dagba a gbudo je ke mo ye o kunu wa ko dagba ninu wa ka wa na the career of that emi mimo ka won eyan ri wa ko ni igba se mo ba tin dagba nu wa to ti dagba ta tun ma dagba si amen won ni fi tula si fa wa a ni ma wa yanu ti o sin ti o sonu a ni ma wa kakiri to ra wa gan ti di kini o onise yanu ibi owo ta ba de awon eyan ni won ma wa ko wo yin susu won ni a ejo are you a pastor o wi be ko ga ma duro gbon se de oro le lori o wi be na ni abi o so be ni o so be na ni be na lo de se ri toro ni kankan to se kini o to ti ri to fi so be e bi bi mo lo ma gbe jade o ebi ati baba ilajo lo abasan ni awa lo nu gbo pelu awon baba to npe ni bale abi bale bale lu ye ti ba ti paro mo won ko ni mo paro. But that is okay here fun wa ti pe late reference chicke emi ati won lo sabason emi ati won na lajo lo pelu baba bibi san awan wa su fun baba abaye to je ki lo tin pe bale awan wa su fun emi ati won ni aliya baba ngba to so to ri je eyi na pa yin fun jesus o ko so seyin to wo baba o la wa ti mo ti yin pe ti yin yato bo se nso di e ti ba ti paro o ni tori pe eyi ni original yen lowo o ni opolopo ni won ti wa bi ti wa ta won mo pe ru kan na jo la won o sugbe yin o n sara won fun re lo so be fun wa adu mo paro pa so po e so fun won o pari bibe ni pe laarin e leri e meni meji a se kini o yo ba de ni e ni ba paro a ni e leri un wa lorun eleyi o si lorun aye lajo wa bayi beloved ati eyin ati eyin ani ilu emi se bo mo lagunju ni wa aba ti nse omo lagunju ni wa ba ipo to omo lagunju ni wa be Jesus so wi pe only the works I do greater works shall you ti Jesus ba so be melo ni de baba so ki lo da wa na duro ta ni se ju be lo baba kan lo ni o lo bi kan to ti n gba su baba lola ni ki se baba kan baba lola o fe se isoro won lo de n pariwo n bi ka awon ologun won fi ogun nara won won fi ogun se gbogbo e ko se kankan la ba so dija kadi nigba ti ogun sise mo baba ri awon olohun pariwo ton je ko n si mi yi o n de fe se isoro bi ariwo yin ti poju baba baba so won o de gbe aye igba ye tan ni won lo lantern latupa oloba yi fun mo won ki lo se yi te n pariwo o ke ni suru ki to ba yin soro eya angeli e ba mi gbe atupada ni ki ni raye ba awon ara bi soro lo ba suspend di atopa sinu ofurufu won lawon ton nara won pelu ogun ton ti ja la ri eh awu ton la logun sugbe o tu lele ibi ti ja pari sinu e won gba baba ni ah o ti ja mo e ba eya angeli mo ti ba won soro e fun mi ni atopa o ba tu gba supa lo tun lo won wo ti janu ti janu ite mi mo le se ni e it's not funny they are real that is the bitter truth of life bi aba program won kan wa si pe a fe ko se be nu aye wa a se ju be nu a se gini a se be e jade lori ese e mi o wa wa su pe ke su praise the lord ti o ba kankan na gida mi ba won da si deliverance aye igba ti mo wa school mo ma ba won se yu mi o lapa na fi mu yin. Praise the Lord. Hallelujah. I'm telling you, Joba Kokoran Gida me on Bawa Dasi. On Bawa Dasi. You just pray me on Bawa, but I'm not just interested. And I'm not against it. I love it. But my mindset is, for how long will somebody who is a worker, certified worker for that matter, will continue on that same platform? We are entering 2020, which is a glorious year. We still continue on that platform? Yeah. No, no, no.
awa gan gbodo di omiran tawon iya ma wa saaba ti wa ni wahala se ladugo wa ni ah omo Christ baba kan wa bi eje aloba o ni solution lowo ti pe kan na tun ma sa kaakiri pelu won ti ba lo ojo mi won invite mi ni ki je pe tori mo wa ya ni kaakiri won pe mi ki wa minister nbe ni ki je pe mo tun wa ya ni kiri o and I go yo se ka tutu ko de se ka babara awon to ba follow mi online wa ri so yo se kan tutu bo lo minister nbe ni ki se pe mo wa ya nu kaakiri mi wa ya Christ power ni jo mi. I want you to pray according to that Luke 11:30. Oni melu melu ni Olorun wa. Oni fun awa na di emi memo fun awon to beere. E kan soso ye na ni ta ba de le ka tun continue. Oluwa ni emi memo ti ja aye temi na bi iyo ti nja ori mi. Oni gbogbo won ni wa baba wa. To re mi mo ti ja aye baba. Oluwa fi emi memo ja aye temi na bi iyo ti nja ori mi. E bi aso de. Just for you to understand. Now, what I'm saying in essence is, most times, there are certain things that are inevitable in life. Tibani Mori, you don't pay. I work on Shai Sambi. It's a mistake. Shubon, I would talk to Koro, you don't pay. Ah, you don't shall I Shai Sambi. Only Jesus should cook for what? Only pay. Nipa ina re la se kini o, which means ti o ba need pe ki a mu eyan larada a ni na Jesus. Praise the Lord. Hallelujah. Sugbon nkan kan to wulo fun emi ati eyin mama ju o ni emi to mo kini mo pe emi to mo o la pe le emi mimo. In ti emi ye pe yato si awon emi koko ni wi pe ohun mo awon to ku o se kini o omo awon kan ti e ni pe won so leyin bo won ni when you take the spirit aspect.